me gile ora te we yena. La we no la re ina pa ge. Usagun meta ni mi ya zere memo o. Yai boy. Wani wa ye de kwa no be dia. O wa lo sa kwa so to me ya zere. Aye ni wa we me ya gwa lo na. Egbe wo me. Ame ni le o. Iwa gbon gabo gini ya fe. Sikatia. Ame mi ni yo aya mo fi bi. Ame mi ni yo ina we ni be igba yo ana wa lo na. Usagun meta ni ma mi ya zere memo o. Ina mana pa wo jade oruma o amusa gbogi won oni se pa no Ige ugbe nugbe wa ya won o ri de nwa we na urupo si ya de no ni we de wo je nika egbo ya to ina yupo lo e ban we mo se ge o mo pe abi e e lo se o ya no na a mo pe abi e be ne ko na ya wi mi to mi egbe oku no ohun elu won no ku me mbege ka ko meta ma me ne we o mo pe a e orugbe ko be de ya pupa oku no we me we oku opa ogbu pa be yo won ma ni ko ma le ba enia a kiti ayari me kiti ayari e ba ri e kiti ayari yin o pupa ra de uwe gwa le no kin agugwe ga ile ba re ukoni no agbe me agbugbo egwa lo nu do na ge okpia oro ona ye gbugbo fi han egbo ya ina ipogo lo utagbo ofi we gbodo gode ba ke na ye gbo we chama we sabano la no gemi ya ma osanu gometo ni mi ya zere memo ama pawoja aseti temi na mi ebuja useno se mi la o ge so mi Eu, ma degri yogi no ma. Pela ku mi. O koko ta tu be nba ni. Mo ta to ge o su me se gbe te ni je ge u se rije. Me ma se gbe. Ma. De we no gbe me tere kege ni ade. O me we. Ani se ah. Wọ́n náà yìí. Yo, ṣe bóyá ni. Ṣe bóyá ni. Iyo náà wọ o ta wo ya wo yo. Na so ma bi e. Pa mi ta le mi ogbe náà be sun ni. Ma ba mi. O wa guru e gbodo gode na. Na mi ewe. Sọ́pọ̀ máa ṣẹ́tì mi ìrù rẹ̀ sọ́pọ̀. Nínú àpẹẹrẹ, mo pa àtàgbọ́n náà. Ọmọ yìí. Yẹ́wọ́n ní ayọ̀ àpò màkà náà ti ń pẹ́ kí gbogbo wáìkì yẹn wọ́n gbọ̀n wẹ̀. Àwọn ò ní ọgbẹ́ òun rà ra gbọ̀n. Ẹ máa rú ẹ̀rọ ẹdẹ. Ẹ̀rọ ẹdẹ yìí náà yìí náà nìyà. Ẹ̀rọ ẹdẹ yìí náà yìí náà. Náà mi ẹ̀wẹ̀. Salubu amari seti mi irun ya iru ya wa gbon e oni se we se gbe de go saro de ge do me gan do ki mana e won di amu ahian mami pa me ewe e bo pa yan ina ya bo te bo na e ri afije kegbe ma ti ma kian mi je kian tuwe àwọn náà ni we gbodo gode a mama ye ọmọ ogun na yudu na we jina kó yà fún wọn ni bí mo bo wa o na no wa se ni ye ni gbe na e o de ke na mo bo wa be mi ku wa la wa ya bo mi wa ya bo mi wa na mo pa o ke ha ake agba ke awo o ko ya ma bi o mi na na wa kan we yin na mo pa o ke ha mo pa o ke ha
How why didn't care man? Amona matore. Omoni norwe kodi. Okpa nyagara bo. Useti to useti Abawe latia. Weyorio. Useti your money. Weyorio. Lao ya we na ma bi ọmọ je ije lao egbe wa ri lao pa ya we won to wa ni bi won ya bi aru e na popo we ki lao Aniki ye gbomo sawe ke o kiwu imi eke na duwe aga so for me. Okay. Money. Ọmọ kẹ́kàn. Gawe ni sebe bo. Uba ko mo money lati. Igawo mi sebe bo ni vero kameko. Uga eni kao. Iye eni kao. Ni va eko. Eni kao. Da egbe bo me ne. Ne di ada ke afun na je na. Omo na ma no to boy eto re gi awe bi na ka e. Di wa ni ka e. We aja ragmu. Awe na ka. We aja ragmu. Hey. Wa gun me bo wa. Ni bako. Egbe bo me ni. Ije mi. Isan kieva ve kwawa ebi so ebi Reso ino egbe dogala iwe biebi sone eramo isao enawe gbe bure udu mane ode fieko Opo bien aguille Uwu no webi damao Eo Okyo agbari me Enikao Baba Uyaji. Just a look. Lari don't muneketi. Tuta. Gawe wegi hiana fe wadegi.
Baba, you taking me up? Yes, yes, yes. Ah, Baba. I be young with you there. No, Yagay. Eh, how the Muja? Ye wa yi. Only here, my way. Amy here may go. Don't have any channel. Eh, Baba. What is a cuckoo? We do her way. Or away with a lobby. Suka. Ya lobby. Yeah. Waya. Lari. Gay. Then you're going so. Mudia. Gay. You are the one you're not. Pagbe. Ti re go pagbe. Baya wori. Agina here. No. Pagbe. Lakun emi. Obie ni mama. Wọ́n igbina. Be loke. Mu daga mu wọ́n. Pagbe. Eti we am yet. Baba. Unye ni ya maro egbe na he. Ife ijawe. Ipa. Iya fe ma won lu ya wewe. Lo be ri ta ma. Ruda ite ruda o. Nuwe. Laho. Ona se na ta ma. Otani we inu ruda o. Ojire. Baba. When I want me in the cow, now I do see my fa, ye, utabu nai. Ma pa, orotona. Usaje o de bon, ye, otona sokma, my gwebe o. Egbo na pa, me, uwe, oro. Okay. Baba. What's the name was if you were not seeing me in the cow? Any do can sugi. Na láti ìwẹ̀ ìníkà olùwókèrè odòwòrì adẹ́yẹ ìnínà aláwọ̀nà láti ìwẹ̀ níkà ọ̀nà ayé níkà ìhìn wọn. Baba ẹgbẹ́ yìí nà ọ̀tànà gún. Mo mẹ́gùn ọ̀ ìwẹ̀ sẹ́nẹ̀. Bọ́ọ̀lù sùn dà ìṣe mi. Àmì òpàwọ̀ gàdó yíró ìwẹ̀ àjèrè. Wẹ́wẹ́. Ijuwe. Ami okuwe. Ami okuliwe. Baba. Ami okuliwe. Ijuwe. Oje egbe fi won. Nuwe ki ma ra mo. Oje egbe fi won no bi wo. Ona oja mejire ni jina. Bere ni ju na ro. Oma. Lelewe. Erie ya sunu le ntade si eri ma wi yue le do ya de Yohana my va do ya de Yohana ki we ma yo ya gbe we no wa gun na eri na ya bi e ni ka ya bi o meto bi meno guana o va yue ko ina yo bi iba yo ko ina yo bo be bala oh oma uwe na tara emi do kene su ke na ri egbe ma ona we na lati ewe nika o
ẹni ká odó yá ìwọ ìwẹ ẹni ká odó yá ìwọ ẹgbẹ́ náà nìyà owó mú ìgbé òṣìṣẹ́nì wọ́n yá kàkà màní mi bí ọ. Baba, ebi yà ń ta ìyàn. Ihe abẹ́lẹ̀ máa bìtà mà wẹ́wẹ́. Ihe ayé kú èmù wẹ́. Wẹ́ sí wẹ́wẹ́. Ihe asín yóò ṣèjọ wẹ́ ẹsẹ̀ dùbù. Wẹ́ sí. Ọ̀nà ká lóòótá orí ní màmá ẹ̀pẹ̀ bí ọyẹ wù. Àátọ́ lẹ̀pẹ́ àbí àìsàn àìwérì yìí nífà. Oye mi. Baba. Àgbè. Osisi náà ló dá yìí náà. Ẹ̀yin yára kan gbé láàrin wàhálà. Osisi náà mẹ̀mú wọn ìyá kẹtẹ. Ìwọ́n ké wọn lórí ilẹ̀ àkùnúgbé gbèrà mi ló má kẹ́kẹ́. Osisi náà sàlẹ̀ àpò. Wọ́n ò dà. Nika nikia sokwata sokukuma kuna kwa birema sama. Mudia. Wadi yobo me wala. Ewe ni mata ma ye kian sara. Masara. Wadi yobo me o. Na gbe ni ba. Wadi yobo me wa. Ona bi won o. Yenu Usama. Wọ́n wáyàn. Ẹ̀tọ̀ wáyàn ìdè ládùú bẹ́ẹ̀ wọ́n ló bí ẹ̀yọ́ tí wọ́n láwé ní ìdí yóò bọ̀ ní. Mudia ẹ̀nù ìta. Mudia. Ẹ̀yàn. Mami. Báwogi. Wọ́gbẹ̀. Báwogi. Wọ́n kéré. Wẹ́ẹ́ nìwẹ́. Pẹ̀sì gbẹ́nẹ̀ náà rí wọn ni yóò pa ní. Wà nọ. Wọ́n gbé nọ ẹ. Wọ́gbẹ̀. Báwogi. Wọ́n kéré. Wọ́n kéré. Ari fún ayé ayọ́nà ya ahun ni ẹ̀wẹ̀. Ọmọ alágbọ̀n wúyò tọ̀ náà. Bí ẹ̀yọ́ nìkan. Nọ ẹsẹ̀. Wẹ́ nù ọ̀tá ni. Bá tí ẹ̀wẹ̀. Báwogi. Láàgẹ̀ dé ni màá wẹ̀ wọn náà. Bọ́kí wọ́n jẹ gun wa. Ọmọ alágbọ̀n wúyè wọn náà. Ọmọ alágbọ̀n hà náà. Lára tí ẹ̀wẹ̀. Báwogi. Mọ ẹníkà o. Ẹníkà ni wọ́n ṣe òun lágbọ̀n wọn wà. Ẹni dání ni. Àwọn èèyàn, àwọn ẹ̀ma òun. Àwa gbọ́lélẹ̀ lọ́nà mi ń gbọ́ wa náà á gbọ́lélẹ̀. Wàlá. Mudia. Na wa ya gbẹ. Ya wa mu di ra wa. E ra ene no fi awon e. Wa ka re wa mu. Me. Momo yin. O ma ro ma no wu ne kwa. Ija o we na mu e ban. Oni die ma mo mo e. Ọma du mu ai wa gbọ́dọ̀ ni e ba re wọn. Ya gbe wa. Wa ya gbẹ Mudia ga here. Gima here. Wa mu. Mu ni ka o. Mu. Tọ́nà lè rí ìwé mọ́ ní tẹ́mú àwọn mẹ́rin ọkọ̀ wa. Débà tó tẹ́mú mẹ́gbàá mú ní ìmá ayé ìwà wọn ná. Tó dé gbènú ájúmú náà, ó wẹ̀ tí mú ẹ, ó mẹ́ tí mú.
Oge máa tọ́pẹ́ ẹ̀. Iṣẹ́. Ìka mi wà á bó mi à. Òwe sì máa tọ́pẹ́ ọ̀. Èmi náà ìyá mi ti wà. Ọ̀ ìwẹ̀. Nime ya tuta ye ukpeko mi yena zeve noge. Emi ya wa ma wuna. Emi uko ya mo. Igba ma ya me mi ni o. Eri ale kini be seno yo wodo no ro e yaro wodo. E yala wodo. Ọmọ sẹ́nà gbogbo. Oge máa tọ́pẹ́ Ọyá mi ti wà. Ọmọ máa yé. dọ́kẹ̀kà bọ́. Wà tọ́pẹ́ oge máa. Iṣẹ́ o. Mà yá fẹ́fẹ́ ẹ̀wẹ̀ ẹ̀gẹ̀wẹ̀ ọ̀mà màgbé. Wẹ́sì. Ẹ̀gẹ̀ ló yàtọ̀ táyé pẹ́kọ́ náà. Zẹ́bẹ̀ oge máa ọ̀mà màgbé. Ìyá wa dé ẹ̀. Ugatọ̀. Iṣẹ́. Uga miẹ̀gẹ̀ yá ni pẹ́kọ́ ní. Iṣẹ́. Ṣùgbọ́n ọ̀kẹ́kẹ́ bẹ tu ìgbúwà bẹ̀ àgọ́gọ́ ni. Ṣùgbọ́n àrùn Dave náà súnú dàsẹ̀ kàmẹ́ wáyà ẹ̀ náà súnú dàsẹ̀ kàmẹ́. Wọ́n kẹ́ fi òwìmẹ̀ náà wílé gbé. Òhun dọ́ ni ẹ̀kọ́ kàkà bọ́ rí rìn rẹ̀. Ṣùgbọ́n àgìrì mẹ́ níkẹ́lá gbogbo àkọ́kọ́ ìkẹ̀wà lágọ́gọ́ náà. Yẹ́ gbogbo àkọ́kọ́. Ugatọ̀. Iṣẹ́. Oge máa tọ́pẹ́. Iṣẹ́. Ọtẹ́ mẹ́rẹ̀. Ó wà lùtọ́. Sọ̀rọ̀ ló mú ìdáṣà lójú máa wò. Ṣé o. Màá yá fẹ́ wẹ oge máa tó tayọ pẹ́kú náà. Dúdé bàmà ní ìkàwé náà. Màá yá sẹ́yọ wẹ ẹ̀kúrẹ́ ìlú yìí. Gẹ́nẹ́. Bọ́sẹ̀ mẹ́ta ọ̀nà wẹ òun jẹ́ èmi náà sún ìgbàwẹ́. Òun tó balẹ̀ òun gbẹ̀yẹ. Òun dákẹ́ òun gbẹ̀yẹ. Òun sẹ́mi kàá sẹ́yọ wẹ ẹ̀kúrẹ́ ìlú yìí. Ẹ̀dọ́ ló yá pé táwọn kàá sẹ́yọ wẹ nọ́bìnrin ọ̀rágbọ̀n. Nọ́bìnrin ọ̀bìnrin ọ̀rágbọ̀n. Nǹkan ọ̀tẹ́ mẹ́rẹ̀ láwòwò. Ó kà mọ́ ní ìrọ̀lẹ́. Máa kàkẹ́ ní wẹ́ ọ̀kadà bó wà dàgbò yàn. Ka ẹ mọ́ ní ìrọ̀lẹ́. Ló dé bá ẹ máa gọ̀gọ̀ nùgè máa ẹrú gọ̀gọ̀ máa yé náà. Nùgè máa tọ́ pẹ́. Ó wà ní gímọ̀ ọ̀gí àgbọ̀n náà. Máa bí ọgẹ́ àgbọ̀n. Oge máa tọ́pẹ́ ọtẹ́ mẹ́rẹ̀. Tí mi náà tàbọ̀ náà bí ẹnu ọgbọ́n ọ̀há ẹgbẹ́ ẹnu rágbọ́n. Ìrànà orí ìgbẹ́gbọ́n máa yà. Ẹ̀yà kókò. Ẹ̀gbọ́n gọ̀gọ̀ máa yé náà wá gé agọ́gọ́. Kàbọ̀. Ló bí ẹnu ọgbọ́n bìnrin rágbọ̀n ló wà tábà. Ó yí ní lámẹ́wé tó wà ní gímọ̀ ọ̀gí àgbọ̀n. Amátàlérì ọ̀. Ó wà ìgbé ni mi á bí ọmọ náà ṣe yíyà. Ọmọ èyí pa. Amátàlérì ọ̀. Ó yí lámẹ́wé tó wà yà gímẹ̀ náà. Amátàlérì ọ̀. Wọ́n kún ekí ẹgbẹ́ yọ. Ege na ya riori. Oh we. Erion. Èdè ni wọ́n ẹ̀ka ẹ̀. Ikina eni. Eni lage. Zigbe. Iye mi no sunu dawe. Inika. Iya gwero. Ṣé. Meni nogi. Mewe gwero. Ṣé. Kakabo. Wala ho. Ọgwụgwọ èyí máa yí náà. Ẹ máa ta níhìn. Oge máa tọ́pẹ́. Iṣẹ́. Ọlá kékeré wà rí máa wẹ̀ kò wọ́n rẹ̀ rà. Ó vien ọ̀hún gbèjì. Ìrí ọ̀nà. Àké tábẹ̀ dó wẹ̀ ò mẹ́wẹ̀ ọ̀bì mẹ́wẹ̀. Ẹ̀mẹ̀rẹ̀ ọ̀nà. Oge máa tọ́pẹ́. Iṣẹ́. Wa wesi. Ima wa tiwa. Wa do kuku akeka. Isame khiri. Ní màmá kọ̀ wá. Nùwánà má kí wá. Oge máa tọ́pẹ́ Na ikadele èdè níka ó yá dágbọ̀n yìí. Ikadele èdè níka ó yá dágbọ̀n yìí. Na ikadele òdè níka ó yá dágbọ̀n yìí. Ọ̀nà fẹ́mi má fi èrè rẹ̀ bọ̀ yá.
Osama. Wosunu da sama. Oh, ima wa kiyan de ode. E mo na mi owu yo ki o de pe ga e ba ma na we ni mamu ya de. Osama. Bala ni. Yo gbe wa. Yo gbo sama wa. Sama. Owe ni kawa ti ye. Ona di owi yo gbe wa. Wo gbo sama. Yen no. Wọ́n lọ́mọ rìrì máa gbẹ́kọ̀ ẹ̀. Wọ́n náà wọ ìwọ́n sàmà ọ̀hún mi ẹ̀dọ́gbẹ́. Wọ́n lọ́mọ náà yà pẹ́ ọmọ mi máa gbọ́ náà wọ́n sàmà náà ìmẹ́. Wọ́n náà wọ́n sàmà ìmẹ́. Gọ́ẹ̀ mọ òun wágò. Yíyá ṣe lówẹ́ ẹ̀bùn náà. Wọ́n yẹ kí mọ òun wágò. Ìpà. Ó jẹ́ àwọn ọ̀wẹ̀. Yà gbọ́ ẹgbẹ́. Oṣù ọ. Yà gbọ́ ẹgbẹ́. Wọ́n yàn ní ká o. Ó dùn gbọ́ àwọn àrẹ̀ mà. Ìpà. Wagamwari ogo eni wagamwari ogo. Wa bu wemwe. Oh. Ese ti mo ni o ma pẹ̀lú wo ikwala o. Ara mi egwe obowe. O samala. Ya ise gwe. Isi gbigwe, isi yo iwe. Oya laje mo napa. Eyan no. La wa bu wemwe. Papa la wa ma de ba ni a. Mo. Ifa ga de ba ni o ma la tere no mo ayo. O ikwa. Wa mo. Osama no ime. Mwe. Wako mwe. Lẹ́yìn ọ̀tẹ̀ wú, bọ́ọ̀tẹ̀ wú, ẹ̀yìn ọ̀tẹ̀ wú. Iro wa mú ìmẹ́rẹ̀. Iro mọ́lá, ọmọ bọ̀wọ́. Lọ́rẹ̀, wọ́n lọ tọ́ ẹgẹ́ ẹ̀. Tare, ìkàtàmáwẹ́. Pẹ̀lú àmàlà mi ò tẹ̀mí ní. Ààrẹ jọlẹ̀ bí wọ́n yàgbà rẹ̀. Iná mọ̀ wẹ̀. Gọ́ọ̀. Pàtí wẹ̀. Ẹníkà o. Ọwẹ́ níkà àti yẹn. Níkà o. Ọ̀dì àkàdé mú. Ó ní amúnúwẹ̀. Àwọn ènìyàn. Máa wò. Níkà. Oye, ọ ní ilé màá yíyan gbẹ́. Yọ̀ gbẹ̀. Ẹníkà ọgbẹ́. Gẹ́gẹ́ o. Yọ̀nà mọ́nà ọgbọ́ sẹ̀sẹ̀. Àwọn ẹ̀ máa wò. Wọ́n wá wù ẹ́. Tare. Wá sí ti ìwé. Fún àgò. Òun àgò. Ẹ̀gì adó yé ni wẹ́. Ló dàwọ̀ wò hàn náà máa ń rú. Ọmọ ọba. Ìjà. Wáàgì máa ya sí ẹ̀fọn rẹ̀ ní kàwé bímọ. Oye, láwù mú. Kàbọ̀ kẹ̀sẹ̀. Nọ́ẹ̀. Ẹ̀kọ́ mi kà mọ̀ ẹ̀wẹ̀. Ẹníkà náà, ọmọ bọ̀rọ̀ wú ẹ̀. Òmùjà. Yàn bí èmi ọ̀. Yẹn náà, àwọn ẹ̀ máa wù ú. Déèrè ọ̀nà. Ahìgbẹ́. Yẹn ẹ̀dọ̀ sí ẹgbẹ́ ọ̀rẹ́ ní kàwé gbé. Lẹ́ni táì, ọ̀nà máa ń rẹ̀. Wábo yìí. Wábo. Àmọ́ náà, màmú àrẹ gbóni wáyà ẹ̀. Ahìgbẹ́. Wọ́n ló tó tọ̀ ẹ́. Lọ́ọ̀ta, ayé pọ̀ rẹ̀. Lọ́ọ̀rẹ́. Ẹbí ńlá rẹ̀. Rédíò. Abigele. Àsìwẹ̀ ẹ̀ náà. Wẹ́bó. Lẹ́ni kájà. Ẹ̀gá àrí ẹgẹ́. Ìjọ. Eníkà òkúrẹ́ kúrẹ́ kúrẹ́ o. Ọ̀dọ́ nìyí ọ̀dọ́ ònyàrá yàrá. Èké náà fúrẹ́ lẹ́nà náà ẹ̀rẹ́. Èké náà fúrẹ́ lẹ́nà náà sọ̀kọ́ ẹ̀rẹ́. Yìí. Wọ́n náà wọ̀n ẹ̀. Wọ́n ẹ̀. Wẹ́lẹ̀ gbọ́nà dín sẹ̀. Wọ́n náà lò lórí ẹ̀ mọ́. Ara wẹ̀ o. Díjì. Yìí. Òkó. Imose. Bẹ́ẹ̀rẹ̀. Wọ́n kàn gbé wa náà. Wọ́n kàn gbé wa o. Yíyá. Ẹ̀mí mi náà mí.
Imosé. Waki baibare. Gaswa swa. Aswa swa. Waswa kan swa. Aka mo ito igo wune. We ma won. Edi kan mi. Ogbo sama. Ja o se. Ọmọ ewu. Mo ho yin bare ja o se. Wogbe. Wagi vano yiba. Wari. Temeti ma yugbo. Wari kin wari. Wa vano. Ata mo fude. Mo wari ri. Okayo no e. Ogbo efe. Mo ya na. Amuve. Wari kin wari. We mave. Ofe bore no je. Ofe bogile wa. Oga mo ko nu egbiage ada ipani re. Eze yin aye. Egbin agbagba re. Are no kan wa ni kuma. Ariwa. Azepene ya subo. Oda we ko. Nika. Nika. Boye. Wọ́n. Ọ̀ṣẹ́ mi win ni ọ̀rẹ́ mi. Ohun ago. Ẹ má wẹ̀ bí ẹ. Ẹ má ní rẹ̀. Wọ́n ṣe. Wọ́n wà. Ìwọ̀n wà. Èmi bí ọ. Papa wa re ikun wa. Ìpanu. Èmi bí oriwo. Ìyàwó. Bóyá sunu we. Yàmi àmbá sí ètò. Kánì ògbìn wọn. Ọ̀rẹ́ bó ìyàn rẹ̀. Ano, ai ni no bia. Oni se. Burúkú tó ẹbú mẹ́rin. Samudia, egu ma mo e. Jibe ga bi we ni ya tame. Ni ya tame we. Emi no se na na we bi do. Eno ya. Ove wu. Biyo. Oji ni ya ira. Emi no ya ni. Nana edu nebe ni no bia. Emi bi ogun ni. No bia na, o we wu ni. Emi ni heki na. Nya avio no ni na. Yo te le que me digo. No que va a dejar ya bueno ni quiere y el fio de la toma y con el música más que le la o guana pa o juli y tira de ir que todo así Samudia, every year na ota no bugbe. Etu mi ke. Para mi gente. Opa. Samudia oni se amami na na mira no be. Anywhere we ya pita we. Emila na me ruru nika o huchane. Ana video mi opa e my va give hu. Nu yo boy we ho. Emi ya mama. No ne.
ede imune ya no wana ya no na ikadele nika o ya dagbon yi ikadele nika o ya dagbon yi na ikadele o nika o ya dagbon yi ona fe me ma fe ere boya gume wan mudia ona fe me ma fe o mudia mudia agwalo Amen. Amen. Wow. Where ma? Tare ni go. Bowa. Enika. Owie no de. Mi e wa bupo ibeleke so do gai. Nya biege. Mo be hu video re. Iwon ni na no we wo sunu. Ota ma me se we. Yemera. Yemeje. Eme no fiane. No ya wu ya bupo wa. Na re ya di wa no do gun media. Owa no gbon wa. Ori la wa we no do gwedia. Money for. Where ba wo gbon wa? We marry wa. E ma wo ba be ye. O ma gbon ma wa setting agre we won na no amu ori ba wa no mo pa ma eva. Mudia. Wa we mi semebo. Uta ma ni anu re mi no la wa were. We no pa. Boss ye. Wo wa. O ma ye. Ita ma we. O wa ni ri e la na. Iko bo mi ya ri e la. O ma je we ra. Kon wa wo ina. Ignore ni kon wa o yo ise ti ku e. Ipo bo nu e. Iko wo ya we no la wa. O be ari ko we ni. Iko we ni na bi a lo e. Uwe dia, umu nani, umu nyaun. Won baba nani amehia ti ya alawa na. Ruda me ti alawa nu wa nu gbon awari. O ma nu gwe aro. Me ya gugu. Fi wori e. Ya gbon wa ni ko nu gbegbe yan. Dari ro ba nu ja alawa na ri ra e. Jalawa. Why? Ao. Jamais. Awful. Wafona. Afonite. Waite. Itao. Wow. Aweva. Forever. Ibelema. Walama. Elemi yede. Wayegede. Irasabo. Wasabo. Asabekwe. Kwegwe. Egwarene. Wagene. Ogenusa. Wosa. Osa no yimegbo. Yege no yo bodo. Yege wa yo mare. Bamba. Lawa. Ai lawa. Wewe. Efa motia. Akewe. Awe ma wu. You don make you where? Do me na do me. Ona ma do. Kwaba. Pardon mo. Ayi lawa. Egbo mo ewe. Uwu no kuyo ege ti wa iwo no gbe baba na. Egu ewe izao. Ewe me zao mo ba. O ke va ni ma manyi. Ewi dano e ma yeye we no yagu iwe ko ono mu iwe ria ina we na wa ina ko ni buware e ma yeye ibi agia e ma yeye we me la o wo wo ime wa o we seven you adu agu iwe ikuma we yero wa ni yeye be wo yere wa nya e ma o pa fe ko nya wa gere gere e ona se na wa o do agu iwe ku ona ya be wa be we o ya ire ki ni were ri agwa lo ya we nu we ze bu pon re wo na ibi no to ibi obodo ibi no ma imegina o la we la o ga kwa le kini ya do wa mi ya ri enu pa ya ye le ni ka na ni na re do wa mi ni mo mi wo iparo wa ni mi ga bi ba so ya se ga mi na mo ya ipe ya be ya be we we wa ye we ya ro no wo te da do wa mi da wa o
ni magbaro e ka me da ka me yo ni maro lebe o se ma ba era me we hina ya eruwe ma ti gbe ma o se ma o te ma ri e ma te mi ri ato e ma fi mari ba ye mera Maybe we are you. La vida te aban. O tota, o are do amien. Ma. Ya ba. Tota. Get ya mu no to ke are ma. You know ke ya we nu. Ma. Iba mu na banai. Ani. O kona. Ima kaka mo de gbe lagbona. Abu ni mi wo. Ah. La anapa euterese ame bota agua menori agua anapa utopa kaka euterese agua wa ọmọ gbo we ra ọmọ to gay wa o ni e ya we lo de na wa la huwa jeje yulu le leje mo na re jeje yulu le le ke mi wa baba la Eli ka ga no we o sa lo pa ga no we won ago e ke ma nu e Au dani. Iya gboko ni wa. Ọmọ ego no kokwa no. Owa mi ego. Iri ogbe ma mi ya mi me owe. Yo mu lekiku. Ibi lekiku we mo na. Kate iku ni degbe. O de ma we. O ko ne ba eru wodo. Mi o be gboda fún mi. Ndo to ni agba asi. Ano si eni no ginata me na mu aburu na re lagwa. Iri jana wa. O to na we no be kere yo. O yo no mi ko na yo. Be heda. Oma tawa. Hurry! Mikao! Ite oke na lubode ọmọ kan ma giswama ayeba èmi newe mie no na nwa ona na si tale me yo pagbe oh yeah we get oh hey ekwa eni karo ivienu wa ivieda wa pa ikwere me ina pa ina garite ya gwa me dio ni ya gwo ni ka dugie ya gun ama kwere me ina gari azuhu Ogi azon ama hwere me bia userio na mi we iga yo bokari igara lo pari wina azena la te de goriri gbe koma ohin ni bie ka yari mu kai gan eni karo Asa tu Eligaro ye buema ọmọ eri to gbegbe me ko menu ne ti ye yo bile ko we ni ge popegbe me
Buwa que no reba. Buga en mi lugar. Any caro atop me. Oh, give my guy where. Ever don't let what you may. I'm not me we are any caro. Benu dono na. Iga dazagi. Any caro atop me. Adegi mongwe. If you gbe werebe. Deni caro kokuya. Any caro kuro baro gumelu ere no heke ni ya habo ki ma gbe ibe edum nana ma ka sunu de any caro Nikao. Samuda. Oh yeah. Oh yes. Yayi. Owana ogwa wedu. Iwa. Wewe wana ka. Madeli ono. Tire. Kimishire ni aini yawe. Ona. Isaji gini. Igase ba wo. No sunu de. Me vose na osera me mana mo yaga. Ye mo bowe. Wo sama. Ano la wo na ma sera. Samudia. Ya ini. Gwe no ri mi wo. Kini be yare sin. Mo je be riba. Ni. Kuno no me kun go je be ri. Only the man we have in man. Yeah, boy. You can't find it down. What's your name? Apu, away. Umowa. On you down. You know. Ini biyo yo. Ane tira no. Neti ya abudia. Iyami amenyo wa. Osi ni na beze ibe. We setting is in good yani. Ina le fie go. Ina do ba do. Only the man way. Kabuwa luli lugu yana lugu. Kuma. Already they go ya never to sanu bare ma nye. Ni ya ebu. Ni tawe. Ni ya ebu. Ivana. Ni we ni baba je. Sabuja. Ni ya bi we. Evasiva. Even I knew where it can never be wedging you know. Oh, I am. Imame. You don't like it well. I may. What up, eh? So, coffee and man, you query. It is you may be. I have a dollar when I came. Only real my way, even where we now na. I got away. Ofuri adole gbe arebu na. Gede ogima e ma ta anything. We have meeting we ofuri na adole gbe do arebu na. Ogwa lo to no je we.
Quadia will give or give out of Wessie. Oh, well. Wessie. Oh, Wessie. What up? Erio no di. You know that to say I am obvious. Yebusa. Imadi. Enu nyaga fefe no wasume una. Egbe wo ene. Ele ndera me. Ime elene. Imo se wo retona. Temi kere ma wi ma we lene. De ko wa lere. E wo ye mere wa. Wa ku ge wo so ge we. Wa ki an le we bera. Wa pa ele. Wa ri Yebusa bagbe. La e wa yo ni ha. Wa so ni we. Ni mo na no get ko. Bi ko no ri. La yo ni wa senu e o. Yebusa, ene we. Emi nene fo. Alagbe mi egbe oroji. La yo ni wa se. Ani me se mu. Ani me se mu. Wa na egbe gun do we fi gbegera mi. Egbe we. Ani se egbe la o. Egbe down Atoriopa no ma se afian wuri. Ame, wahi. Era lo ye wa eyan, era le wu. Ọmọ. So kwa fi amaye kwere, na me voa. Owo wo kan ma dege mi no gbe ra odugbo. Oga ga gbe, oge ni na. Be ta gege ni gbe ni. Oke jo mi no gbe ra. Gege vie, kwa fi amaye kwere. Owa. So pa. Eh! Wo so pa. Gari o wa. Nu ya ira. Vigba ma ke ni ko so gbe. Fayawo eruwa. Gahian ya ira. Eni ka ogun ani. Gafi ememe were e. Let's have Eni ka ure Name. Ohen wese mi yo no more na. E ma ta no we. You get egbe wa no. Enwa whatever. Ai mi ewe ki ba ya fi ahwe. O ma no dozi be wona. Agi ho. Ai muela dia. Ai yu ya no heke. Sopna vino vijena name. We yanu we ibie. Runda o ma vie no de. Ai ke me wa be ka me were. O heke. No be ihe wehere. Matareba. Ayeti we mo be mari. We are here. We are tame vie when ya dole boy. Do I ye setting lo. Ni ko yo fere. Name. O ma te ki mo ajoje mi ro pariwo mi. Oma, iye bienze. Ogoni wo ya here. Omani. Oh! Anihina. No ni eye ku eniyan me wo na. Ni yari egenya na. Egbe be mi ana sun mo de. Ah. Ah. Heu. Biau. Dario, ao mani. No ni eye ku emumena. Ao gin ave. Doma no gin ame be wonai. Ko be wo gi me no a.
Bena ko ni. Na wo ye wu no. Ni se te na. Wala. Oh, c'est toi, té. Aïe, Dieu, bi mo pe. Oye ku méjì mo pe. Ìwé méjì mo pe. Ìdí méjì mo pe. Ọba méjì mo pe. Ọkọ méjì mo pe. Enogi, owo ni wa ibo kan to. Be kwa fi amayin hwere. Oh, hein. Wa to pe. Be ni kawa khae. Oge ma. Owo ma ne gwa leme. O ga le raye. Enege ri ku. Oge ma. Ni ka o kai. Oh, hein. Why you ni ka? Ni ka o ma gwa ke ma. Bí ìwé wo ya bọ́sẹ̀ bọ́sẹ̀ ní ká ọ̀yá gbọ́. Iye ní ẹ̀kọ́ lọ nìyà. Ó gbé àtẹ̀. Ọ̀nà àṣekú náà bọ̀ ọ̀nà sì lè. Ó gbẹ́lẹ̀gùn. Òbí wọn ọ̀wẹ́ dúdú. Benicao. Katamawe. Ketin nuri rame. Ya bi agbo. Ibo. Sokma. Ishapo we. Uru enwe. Na we gbegbe ye wo. Ogun ohun. Ije. Why hire you joy home? Europa. O me get them. Why go fire kwa? Europa. Tuwa muga. Tuwa gbera wo. Iwana. La go lo bien we ka fara kwa. Me get them. Yeah. Wasun na daswe ni mewo ba no yo sana. Okay. Ijege ku ga ya kan won fi me wonu ya sati mi e. Muda nene mi ho ori yen se ni ta. Okay. O emu e. Eni kan. O ha emu o ha. O me ra emi wo hun. Eni kan. O wa ke sare bo. O pa yen wona re, muda nu yare. Wa gbele ma me wa. Ese gi mo. Emi ya abulo. Okay. Eni kan. Iyo bo se kan. Be nu mana o beri oni. O si me fe. Ototo mo ma leze o. Ewe o. Oge no nya. Waya watuta. Waya o. Wagwan. Waya wagun. Enogi wa top me. He said. Inogo nowhere. Ima hiazine bize bekere no herine. Gay. Ege na yori. De wu me ma gbonu kunata. Ugono.
gbó. Ogema atọpẹ. Ise. Ogema. Ike iro egbe. Ona ege na ya oyo. Ona ege na ya oyo. Ege na ya gwa. Ite eminagau ena hi. Ha. Inikao. Buwai na fiye kegbene na. Ege ni ya gwa li yobo wana. Mede tiẹ̀ ibi ẹ̀tẹ̀ mẹ́. Gba yore parí ni màá yé náà. Ìmọ̀jẹ̀ kí n rí ra yìí. Màá gbọ́n tẹ wọ́n gbọ́n ní wájà wọnú náà. Gẹ̀ẹ́mẹ́. Nígbà wo ni? Ọ̀jà Akádíọ́nù. Ó dédé máa wò máa pò ó. Kì í máa tọ́ pẹ̀lú. Iṣẹ́. Ohen. Duhun ni ka ogie. Oni oni hon. Ogema. Aka me we no si bolo kwa e. Oga dami oma. Wewe. Ọ̀rẹ́ Rita ẹ ma dina. Ko ma bo ni ka. Ọfọ gbe mu boloko. Gbe gi ho eme lawo wo. Sopo. Aga ka ma no si nyaga e. Oyi go ma be gbe. Enika obure. Bure. Na ide mu na. Te gwo du kama. Do da we agbe kokoko. Isage ye kwa di. Ohen. Duhun ni ka ogie. Oni oni hon. Okay, ma to pe. Ni ka o ma gbon tu na. Agbegbe yesi. Okay, ma. Ni ka di re. Ma to pe. Ure wa. Okay, ma to pe. Itele. Ọ̀tọ̀ me oni ze. Ai bare baba. Kama ye na. On my. Ani yelewo. Je no my ha. Ore. Egba gbon kẹrẹgbẹ. Ifa ye gbeji le o. Ọ̀pá yiro. O te jere. Na ya gwa lo e. Mejo ni. Runda. O dun eme na gwa lo na. O boy ana mi o. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ àpẹẹrẹ àwọn àpẹẹrẹ yẹn lẹ́mọ̀ yín lẹ́mọ̀ mi. Èmi ló yẹ máa ṣe ti gwàlù tọ̀ yìí. Kéde náà kí wọ́n máa ń ká domi tọ̀ yìí. Gbogbo ni mi lè wọ́n ma, èmi ló dé ọ́ọ̀gì ọ̀bọ. Iye owó kékeré owó yẹ ayé àwọn ìfà wùnì. Náà pàmò akẹ́lẹ́ mi ò ní. Kúkẹ́ kó lè arí ẹ̀yìn. Ẹjọ́ ni. Èlé ní ka owó nù ẹ̀mí ọ̀ mi. Iye náà máa ń náà ọmọ akẹ́kọ̀ọ́. Ọ̀gá kọ́ àlọ́ ẹ̀. Ìyẹn àjò. Èèyàn wé yá. Ìyẹn àjò ni. Amaka be tell me your man ha. Va mi evo. Ama me ro pa bo. Aya gwa le your man. Ha. Opo cow. Ga watu we na hwe. Wakpa ne. Bari. Wa ya wali ye no mani muri. Ha? E mata reme no tai. Kakabo. Ikame. Wari wa bazi. Wato yogi. Eke na furege na ebe, eke na furege na miekile o. Eki ekwame o, sokpa ame norere. Gia fure pure. Awona. Gamuwe. Eri ka enu ke na ri mi na me. Ona yu ke ri mi na me.
Nikao.